Àmín màmá. Ìdílé aláyọ̀ lọ́lọ́run ó ṣe. Ohun ayọ̀ Olúwo ṣe ọ̀pọ̀lọpọ̀. Àmín. Ìdílé aláyọ̀ lọ́lọ́run ó ṣe. Àmín màmá. Ìjọ aláyọ̀ lọ́lọ́run ó ṣe jọ yín. Ní orúkọ Jésù ẹ máa gòkè, ẹ ní jábọ́. Nǹkan tuntun ọmọ wọlé yín. Lórúkọ Jésù lọ́lá wípé ẹ ṣe láàánú. Aláàánú ọmọ wọnú ayé yín. Yóò máa wọnú ayé yín. Yóò máa wọnú ìjọ yín. Yóò máa wọnú ìjọ yín. Ẹ ní dòkú. Ẹ ní dòkú. Màmá ẹ ti ọgbọ́n gbàṣọ wáyé tì í. Jésù ọ̀sẹ̀. Ọ̀sẹ̀. Ẹgbẹ́ ọmọ. Lọ́nà bíi mẹ́rin ọ̀nà márùn-ún. Wọ́n ní ká gbò fún ẹ sọ ẹnìkan ló ní kí n gbé wáìtì fún yín. Àwọn kan ní ká ra ilé fún yín. Lórúkọ Jésù wọ́n màmá ráàánú gbà. Níbi gbogbo tí a bá yà sábà ní òní kọjá wọn. Olóore wọn wà wọn rí. Ọmọ wọn ò ní kú. Ọmọ wọn ò ní kú. Ọmọ wọn ọmọ pọ̀ sí i. Oore ọ̀fẹ́ Ọlọ́run ọmọ pọ̀ sí i. Nínú ìjọ yín. Ìjọ gíga lọ́lọ́run ìjọ gíga lọ́lọ́run lọ́lá àánú tẹ́ ẹ ṣe ní ẹ rí yàtọ̀ rẹ̀ ẹ rí ìyanu ẹ lò ń rere ó rere ò ní jìnnà lóṣèlè rí o. Ẹ má sunkún màmá. Olúwo ṣe Ẹ má sunkún màmá. Olúwo ṣe èmi àtẹ̀lé Jésù èmi àtẹ̀lé Jésù ooo. Níbikíbi tí mo bá ń lọ èmi àtẹ̀lé Jésù. Màmá ẹ máa bọ̀ nílé ẹjọ́ wọlé. A fẹ́ change sílẹ̀ màmá. Àwọn tábà yín gbé wá lélẹ̀. Kò ṣe o. A ti gbé bẹ́ẹ̀dì wá. A ti gbé gáàsì wá. A ti gbé kápẹ́ẹ̀tì wá. So àwọn èèyàn fẹ́ bá yín clean inú ilé yín. A ti gbé ọ̀dà wá. Wọ́n fẹ́ kún ọ̀dọ̀ yín. Ó ṣe bàbá, ó ṣe ọmọ. Ẹ máa bọ̀ ẹjọ́ wọlé. Ẹ̀yin sábẹ̀ lè wọlé. Ọ̀yà màmá ẹ máa bọ̀. Bàbá màmá ra ń tó kù wá. Màmá àná yẹn ní. Àwọn mẹ́ta yẹn rà bàbá. Bóyá ká lọ gbé náà yẹn iná yẹn dà. Ó ṣe bàbá, ó ṣe ọmọ. Iná yẹn dà. Mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ ọmọ. Àyè wọn o, Ọlọ́run mẹ́ta lọ́kàn. Bẹ́ẹ̀ni balẹ̀ gbẹ̀rún àrùn. Máa bí Jésù mi o. Oore tí Jésù ṣe fún mi pọ̀. Ọlá orúkọ rẹ̀. Àbí ò ṣe ń fún ọ, ó mà ṣe ń fún mi. Àbí ò fún ọ láyọ̀ ní. Ó mọ̀ fún mi láyọ̀ o, ẹ̀jẹ̀ rẹ̀ o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi o. Ẹ ṣé bàbá, Olúwo ṣé o. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Mo dúpẹ́ bàbá o, mo lè rẹ̀. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi ò yìn ọ́ o bàbá. Bó ṣe gèrè ni mo wà, ẹ̀mí mi mọ̀ wà mí rí o. Bó ṣe gèrè ni mo wà o. Ẹ̀mí mi mọ̀ wá mi rí o. Yóò ṣe gbére ni mo wà. Ọ̀rẹ́ wá mi rí o. Ọ̀rẹ́ wá mi rí o. Kò ṣe gbére ni mo wà o. Lomi kógo rẹ̀. Bàbá o, tìrẹ mo jẹ́ Olúwa lomi kógo rẹ̀. Kábíyèsí Ọlọ́run, Olúwa ẹ ṣé. Alágbára ẹ ṣé, mẹ́ta lọ́kùn ò ṣe. So a ti wá sọ́dọ̀ màmá láti wá tún bíbá ìṣe ẹ já wo ohun tí bíbá look like wọ́n máa ní the windows bíbá yìí wọ́n á ní ibẹ̀ ọ̀kẹ́ á check àwọn lè gbọ̀nà ó yá ẹ já bẹ̀rẹ̀ ṣẹ́ ọ̀yà God bless you ẹ wo bí lè màmá ṣe wà ọ̀yà kápẹ́ńtà ti wà ń bí afẹ́kàn já kínní ìwálẹ̀ kọ́ máa bá wọn màmá ṣe sí àti ra sílì wá ìjà lọ gbé sílì ìdáwọ́ yà bẹ̀rẹ̀ ẹ̀yin gbé síbẹ̀ ẹgbẹ́ síbẹ̀ wọ́n méjì àwọn bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀. Ọyẹ ẹ ọkọ wa káwọn aṣọ rẹ jáde. Káwọn aṣọ rẹ jáde. Ẹ wá bá wọn kó gbogbo aṣọ ẹ ṣeun o Jésù ọkọ yìí dé tuntun.
Ìgbọ̀ yín ti sọ mí di tuntun olúwọ́ tẹ̀yìn náà di tuntun. Lágbára òjò ọlọ́run tuntun lẹ́yìn tó ọdún gbà. Lọ́gbàrá ẹ̀jẹ̀ Jésù tuntun lẹ́yìn tó ọdún. Lọ́dọ̀ ọdún òní tuntun lẹ́yìn tó ọdún. Ààrẹ ṣe làtọ́. Ẹ jèrè ìgbàgbọ́. Ẹni nose mask. Àwọn rẹ̀ wá mú bì. Láti àwọn wa ní tí ó wá ní ìjẹta, àmọ́ ti dábọ̀ mi gbé wa. Ọ̀ya ẹ máa bá palẹ̀ mọ́. Ẹ bá máa palẹ̀ ẹ lè palẹ̀ mọ́ sínú yàrá àtọ̀. Ẹ máa bá wọn palẹ̀ mọ́. Wọ́n bọ́ ń fẹ́ lábàárà. Ẹjọ́ yẹ ká ẹ̀ fún wọn. Tàwọn gáàsì. Ẹ jọ máa bá ń palẹ̀ yàrá mọ́ kẹ́ ẹ máa gbé sóhùn kẹ́ ẹ máa gbé sí yàrá àyà àbèjì bẹ́ẹ̀. Àwọn ọjọ́ ti mú ra sí. Àwọn ti mú ra sí. Wọ́n ní àfi ilẹ̀ tẹ̀ ti dọ́là. Wọ́n ní àwọn tó ń ṣe bí náà fún wọn ti kó wá ní ẹ̀ka. Kò ṣe bàbá, kò ṣe ọmọ o, kò dúpẹ́ bàbá o, kò dúpẹ́ ọmọ, àníwọ̀ o, ọlọ́run mẹ́ta ló kò ṣe bàbá, kò ṣe ọmọ, kò dúpẹ́ bàbá o, kò dúpẹ́ ọmọ, kò ní ọ o, ọlọ́run mẹ́ta ló kàn. Aláyé ni ó máa yìn ọ́ bàbá, aláyé ni ó máa yìn ọ́ ọmọ. Ó kú tó ti kú, ó lè yìn ọ́ aláyé ni ó máa yìn ọ́ bàbá. Ó kú tó ti kú. Ẹbẹ́ǹdì. Ẹ ṣe kú sí Olúwa. Ẹ máa dán ni, ẹ ní lóko àlòsì, ẹ ní bíyà, kòsíkòsí ò ní wọnú ìjọ yín, àìní ò ní wọnú ìjọ yín, ẹ máa lé sí, ẹ máa pọ̀ sí, lábí orí ọ̀fin Olúwa, Olúwa máa ṣamọ̀nà yín, Jésù máa pa ṣamọ̀nà yín, bẹ́ẹ̀ ti fúrúgbìn fún mi, Olúwa ọjà ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ọjà padà sí ìjọ yín, ọjà padà sí àwọn tí ràn mí lọ́wọ́, láti padà wá sí bẹ́ẹ̀ ni ó ní lágbára àwọn aṣọ màmá ni àwọn sáńtárì ń kó jáde yìí tí wọ́n fẹ́ fọ gbogbo aṣọ màmá àti gbogbo àwọn abọ́ gbogbo nǹkan ọ̀dọ̀ tí wọ́n kó jáde yìí. Lẹ́yìn èyí ni wọ́n á bẹ̀rẹ̀ sí máa kan àwọn sílé ọ̀dọ̀ màmá. Ọ̀yá ẹ̀yẹ̀ wọlé ẹ lọ fún àwọn. Ẹ ṣé o, ẹkú Wọ́n làwọn wọ́n kó gbogbo ìdọ̀tí tí a lè máa pè lẹ́rù gbogbo ẹ̀fọ́dá ni wọ́n ti ń kó jáde. ẹ máa rí lò, àìní ò ní jẹ́ pé ìdílé yìí gbogbo ọmọ yín ní ọ̀sẹ̀ síwájú náà ráàánú gbà. Ohun tó tó ní ọgbọ́n ní Ọlọ́run ó ṣe fún ìdílé ẹ̀yìn kọ̀ọ̀kan. Jésù ó ṣe fún ìdílé ẹ̀yìn kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ó sì lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọlé gbogbo nílé ẹ̀. Gbogbo nílé màmá gbogbo tá a bá nínú ibi tí màmá ń sùn lélẹ̀. Àwọn kòkòrò lóríṣiríṣi ló pọ̀ níbi tí màmá ń sùn. Ibi tí màmá ń sùn ní. Gbogbo ibi tí màmá ń sùn láwàá. Kọ́ńbọ̀dù màmá ní. Ẹ wo gbogbo ibi kọ́ńbọ̀dù màmá tí màmá ń sùn. Bí Ọlọ́run kó ṣàánú fún àwọn arúgbó wa. Ọjọ́ alẹ́ ó ṣe fún àwọn arúgbó wa.
àwọn sáńtárì ìjọ Agbala Gabriel wọ́n ti ń pàṣẹ àwọn ẹrù láyé ìgbé olùkọ́ láyé olùkọ́ láyé gbogbo ayé ló sáàtì láyé up. Kí Ọlọ́run kó dá ohun ọ̀sán padà sínú ayé oníkálukú wa. Ẹ wò ó nílé màmá ni wọ́n ti máa ń pàtẹ́rù wọn. A ṣì wà lórí iṣẹ́ lọ́wọ́, ẹ máa bá wa ká lọ. Ẹgbẹ́ àtàwọn ṣe bẹ́ẹ̀ ni. Ní okòwò ẹ wò, ẹ bá mú pẹ̀lẹ́ fún ẹ̀ kó mo ní. Ẹ fún wa ń gbálẹ̀ kó tẹ̀ wọ́n fún mi. Ẹ̀dùn ti wíńdò ni. Ó ti yẹ sí gan.
Ìdọ̀tí náà pọ̀, ó pọ̀ yéye níbi tí màmá ń sùn, ó lẹ́rìí tí àwọn ènìyàn ń wúkọ́ lọ́sùn lóṣù yẹn. Like no, wọ́n kó gbogbo ẹrù màmá jáde. Gbogbo ẹrù màmá pátá ni wọ́n kó jáde yìí. Gbogbo àwọn ẹrù náà ni wọ́n ti lẹ́rìí tí àwọn òṣìṣẹ́ ti Agbala Gabriel ni wọ́n kó jáde. Ẹ wo gbogbo ohun tí wọ́n kó jáde láti ọ̀dọ̀ màmá. Ǹjẹ́ a lè pe lè ní ohun tó yẹ kó wà nínú ilé lọ́tún lósì? Ẹ wo kí Ọlọ́run ṣàánú wa lórílẹ̀-èdè, lórí àwọn arúgbó wa. Ẹ wo gbogbo ẹrù màmá lóríṣiríṣi, áyán, eku, gbogbo ẹ̀ pátá ni wọ́n bá nínú ẹ̀, nínú àwọn ẹrù màmá. Ó ní wọ́n kó jáde yìí. Wọ́n á fẹ́ yọ síra wọn kán wò yìí tó ṣe é lò nínú wọn láti fọ̀. Wọ́n á fọ gbogbo ẹrù náà kíákíá.
wọ́n á fọ gbogbo ẹrù náà, gbogbo àwọn ẹrù tán kó jáde leléyìí, ibi tí àwọn màmá wa ibi tí wọ́n